gbogbo wa la mọ̀ wípé àwọn ìjọba ta ní wọ́n kàn máa ń ṣe bó ṣe wù wọ́n ni. Ìyẹn nìkan tí mo fẹ́ ká sọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn fìbàdàn. Mo jẹ́ fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọba tó kù torí pé ìfọwọ́sowọ́pọ̀ ni. Ọlọ́run kàn fi ọba Olúbàdàn fìbàdàn ìyẹn ọba Adéwọ̀lú Ládọjà ṣe sábàbí láti yọ olóyè Sunday Igboho kúrò nínú wàhálà yìí. Torí pé àwọn ọba tó kù tí ọba tí olóyè Sunday Igboho ti lọ bá bí Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, àwọn ọba tó kù papọ̀, mo mọ̀ wípé àwọn náà máa ti bá President Aṣọ́bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. But gbogbo apáta la mọ̀ relationship Olúbàdàn àti President Tinubu tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti jọ wà láti ilẹ̀.